ọjọ́ lẹ́wọ̀ lédè wẹ̀rẹ̀ o ẹ̀mọ̀ kú oríire. mo lọ́jọ́ ayọ̀ lọ́jọ́ níjẹ́ gbogbo aráyé mọ̀ jẹ́rẹ̀ léèwọ̀n. wúmùlì káàr ìmọ́lẹ̀ gbogbo àgbẹ̀lẹ̀ ayé ló sọjọ́ bí lónìí. Ọláyínká lónìí mọ̀ kí mọ̀mọ́ wa. ìyẹn lónìí ọjọ́ kẹtàlélógún oṣù kejìlá ọdún 2022. òun tún lọ́jọ́ mọ̀mọ́ wálé kan sí. alájà o alájà Mistura Àyìnkẹ́ Adé ọmọ Hussein. aya Táíwò Táyélòlú Akíntúndé. èjìrí ara àsokùn ẹdún wèrèwèrè ẹdùn agbórí igi rétérété. wíníwíní lójú orúkọ èjì wọ̀rọ̀kọ̀ lójú ìyá rẹ̀. ó wọlé alábìsà ló bá sọ wọ́dọ̀ nígbà sọ. ọ̀kan bábí èjì wọ̀rọ̀kọ̀ ló wọlé tọ̀ mí. mi sì mọ́ọ́mọ́ nìyó. mi sì mọ́ọ́mọ́ ní ìbíyẹmí Àyìnkẹ́ aya Táyélòlú. ọmọ wọn ní kí wọn àgùnbẹ́ onílẹ̀ òbí. kárẹ̀ umulikar ìmọ́lẹ̀ àgbálá ayé. àwa sweet mother ni sweet mother gbogbo ọjọ́ dandan lẹ̀rí. dandan lẹ̀rí ooo. àdúrà mi gbà ní kíákíá. màmá wa náà ní í ṣe. ìyẹn níjọ dandan lẹ̀rí àdúrà mi gbà ní kíákíá. màmá wo lóríire. ẹ̀rù Ọlọ́run tó ti rí àánú gbà gangan rèé o. ìgbà yìí lọ́lá ọmọ Hùséènì. màmá mi ni màmá ní. màmá Adémọ́lá ní gbogbo Australia. màmá Ọláyínká mo kí ọ̀pẹ lẹ́gbẹ̀ẹ́ wù. màmá Jípolówó Jésù ẹ̀fẹ̀ Àyìnkẹ́ o. olóríire ọmọ Hùséènì. Ọláyínká lórí kí ọ̀rẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. ẹ̀yin ló mọ̀ kí wọ́n àgùnbẹ́ onílẹ̀ òbí. àgùnbẹ́ lẹ́rẹ̀ o. ọmọ onílẹ̀ òbí. èèyàn tí ń lọ sí kí wọ́n àgùnbẹ́ kó mọ́ ní tó bọ́ lọ́rọ̀ ẹ̀ jagun. mo ní kó má wulẹ̀ mọ́kọ̀ dání. torí gbàgbàgbà ńlá ni bàbá ńlá bàbá wọn fi dùbò Ọ̀ṣun. ìran Ìjẹ̀ṣà òṣèré ni wọ́n onílẹ̀ òbí. ọmọ ẹlẹ́ni ẹ̀dẹ̀ jẹ́ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. Ìjẹ̀ṣà tí orí di sáná ilé lẹ́wọ́ ọ̀wá tí múná roko. ẹ̀yin lọ máa fíjú rọjà orí ìgbẹ́ndé tọmọ ọ̀kùn rọjà pàṣẹ òsì ọ̀rọ̀ ọ̀kùn yóò rẹ̀ máa fíjú wọlé. ìkíró àgùnbẹ́ ọmọ onílẹ̀ òbí. ẹ̀yin lẹ́rìí ọmọ àròkọ bọ́dún dèrè mo kú ọmọ àrọ̀ lẹ́pẹ̀. mo ní yóò sọ́lìrè ẹ̀ lè roko lé bàbá yín àgbà sí onírè ẹ̀ lè rodò. àìsí onírè ẹ̀ lè rọ̀bẹ̀ lè rọ̀bẹ̀ fún síkíní o. torí bẹ́rù ní onírè o. ṣebí nírọ̀bẹ̀ jẹ́ àwọn falẹ̀ ìwọ̀fà onírè nírọ̀dẹ̀ bàbá. ọmọ bíbí onírè nírọ̀bẹ̀ fún síkíní. mọ̀mọ́ mi ò ẹ kú oríire òní o. ọmọ ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. tọ́lọ́dúnmọ́rẹ́ tó pẹ́ tó ń jẹ́ ni. sweet mother ìjọ gbogbo dandan lèrè. dandan lẹ̀rí. dandan lẹ̀rí àdúrà gbígbà ní kíákíá. alájà dáadáa ni. àwọn wàlíì Ọlọ́run gangan rèé. Ọlọ́run ọba mi Allah yóò ṣe ọ́ lóore. òní fojú sunkún gbogbo ọmọ àti iṣẹ́ rẹ̀. ojúlùmọ̀ rẹ̀ pátá wọn nìkú mọ́ ọ lójú. ayé òní bá ń gbà ọ́ ní kékeré. ẹ mọ̀mọ́ ikú nílé wéréwé. ẹni ṣe rí ìfẹ́. Ọlọ́run ọba mi á fún yín lórí ìrẹsì. wàràfà lóhùn mọ̀nkánà àlìyà. Ọlọ́run yóò sì máa gbé yín ga ni. rọ̀bì sí kíni ìlì mọ́. Ọlọ́run yóò sì máa gbé yín ga ni. Ọláyínká
ìmọ̀nì tàbí soríire nínú ẹ̀kọ́ ìsìláàmù ọlọ́run yóò máa gbé fún yín. Ẹ kú oríire òní o, ẹ kú ẹ̀yẹ òní o, happy birthday.